Down. O wa tun so pe o fe fe mi. Do to Olorun, eyin ta wa nule ga ti to local government kan ki lo de so fe mo se campaign ba won lo se lu ni. Ah, o ba dowo mi tan, ni tun fe ju ba lo. So mo pe teyan o ba fe yawo mi te, eyin o ni jo okun mi de. Okun mefa lo jo bayi. Mefa ni. Ti ba fe yawo meje ma to meje. Ah, o yawo kon ni fin se. Ah, kon ni fin se. Available balance ni. Available balance. So ti wa kan ti e se zero eyin e pe mejo. Ah, mo so be mo. Owo ti mo ni, owo e mo gba salary mi. Hello. 10,000 naira. Ah, ti so ri eni iya ni o. Eni iya ba pe. Ti ya o ba je o je pe ya nje nkan mi lowo ni. Ki o mu. O gba 10,000 lo ko yawo mefa lo tun fe fe kan le. Melo wa lo e ki fe je wa ja o si circuit to wa nbe. So mo pe teyin o ba fe yawo meje, yawo mi mefa to wa ni le o. Ti ba fe kan si to je meje. Won fi ni le pa mi ni. Ki lo de so be fi won sin bere ni. Ko yi o ni. So ibi awo se je mefa o won le mu ra won meji tan mo so re tan lo di tele mi lori sugbon to ba ti pe meje o mo pe ko ti le lori won yo ti le oni o mo sasi won fun mi ki lo to wa da do lori meta ki ta won meji ba ti pe ikan kuruku le gba na olobukulo ta re isekuse wa nu ede re se yawo keke lo fe pe yun nisin ebo lara ara kan to mo pe yawo keke se to tu ga to tu kuru si yun lo fe fe ni omo ti o ni ju 22 years mo fe 22 wa yo da bi os won kan po wole ra won la so ibi ti mo ti se si ode won promise mi pe to ba di next month I won increase salary mi ku ni 10,000 bi o po si 12,000 to ba ti po si 12,000 e lo fe yawo le fun mo so pe o fanu la won to gbe le yen ofa nejo mumu ti mo fe o sori re tori eyan gbodo je obi rere ko de fomo furu e jesu bo ba sa ti broke mo tawon leyo kokan asset na ni bi pe yan ra le pamo ni o ya sa ta yo lo ta yo lo ta ti enta ti tun le ah ama pastor kan ni ni ah ama mo si mo ti wa baje o iwa ma woli to leko ayin ki lo to mo pastor se bi omo satani na awa lo wa ngbigbado ki o ya ko kule gbin osan ki wa ni o wa nse bayi ki ni gbogbo wa bi si yi o nse bayi baba re o ko ni o baba re gan 4 years si mo gba lowo re oje ah se gbogbo bile yo ti mo so se nji teyan gba nu ojo ori eyan ni se 4 years si nji en gan se ojo ori ko ni fin ga wo owo ni owo ni ah ibanuje lojo ori ipo lagba mo wa jeun lojo osun na baba re ije ku je to to si yin na lenu na ni boya tori e lomo yin o fi kin abe yawo lowo e ni baba re mo ti ya 2000 and so ebi so na mo enoje lowo se woni abi so se ri nto do run du mi ni pe omo mi ka mo omo ti e omo temi ko le se ba omo mi mo ja ye to ba ri agbalagba yo ki agbalagba to ba ri omode yo bo fo omode to ba ri baba si joko ta ta do ta yo yi yo ki wa daada njan pe lomo ni yen ki ba se pe lo sa to le wa njan ke o na ni ko ja yen ko mo kia ah boya ko yi ba ni den ka mo ti lo sele agba baba re la mo joko awa ni e pele baba kan lo be mi to ba ti wa ya gba ya to joko pelu yin ah e ju e mo ta si mi mo lo feed mo fe lo ma play ball ni to ba de fe stop un agba su mo yin lori susu a o daran ko si gudu ni be ni se bo se nko su e lowo ni baba ko ni e gba nu sanjare omo kan si ko da nisin o gbugbado ki wa eyin ranju asomo ti asoma bi ipa be ni abe wa bo mo ye se kimi ni se to pe mo je breakfast le yin o ti ni ma je lunch bi ni se le bo mi lana ni emi o binu seru ona biru le mo emi o le biru eleyi olorun me fun mi ni iru eleyi owo olorun le mi ti gbo mo temi ke so wesu omo re nta ni so le jo mo temi ni bo le se home training le fun omo ya bi shop training jesu e le ko omo nu le ko mo se bayi boya iwe training ẹnkin lo mo se rada de lewe ko mo so si ni bibi sa mo temi le ri ogo se ba nsi o ni omo mi won o bi da ori daba le ni mo su si bi se ma daba le ki lo te fi wo boxer si ni ah it was at this moment that he knew tell me this of we came mama de boxer si tell me pe fe fi din on e ba mi boki ni jare to ba ro ti ba be o sa ro temi ta ni e oh shit ti ba be wo na ro ki lo kan ti e won deck yin mo gan ri se mo ba ni wi ni se ri nkan te ko mi si eleni ru le n be mi so oye ba mi bo bye. Àmọ́ jami sí kolobo ayé mọ́ bínú ìwà bọ́ ń le.
o ti joba beju ti ba ni sere o mo gbọdọ ba nle o lori ire o da mo jo n ba mi sere nu o o so agba ti bo si e ere ni se te o sere omo keke ni omo keke n ta ni omo keke lo mo 28 years o ti to ba ni o ti to ba run so mama ma nwo ni ama re ti o ri mi ti o ni le gberu so nlo mo o wa bu omo temi se ora fun so ko lo mo temi ba lo to fe lo play ball ti o di ronaldo lola o ma je lo wa kele lori lori bossa wa so ti mo wo bossa di mi to mo mi ni won bi ya re da ko kele mi lori o ti sapo ma re omo kan special eri kan mo ti je o won so yin ka tin ko omo mo ti je o ti je mi o ba je mi ọwọ mọ rẹ la sọ o kọ ọmọ e bọrọ ọmọ mi ni e fi to fọrọ mọ ti ese ti e fọrọ mọ temi se temi se bọsa rẹ lo so pe o wo ni e bọsa rẹ ọmọ rẹ lu wo mo n jẹun ọmọ ni mo n jẹun ọmọ latabe no bi juju mo fa be jẹun ọmọ ni e mọ wori emi na n jẹun ọmọ latese ni o ta fun o fubo ounje ọmọ fubo ounje ọmọ ọmọ ti o ni njuri ti o gbe njuri wa ni e pẹlu ose ọmọ mi o di ronaldo emi o se pe ọmọ ti o ba ti respect agba won o le respect e fidi so ọmọ ti e na respect agba odun mele lo bi jọmọ mi lo iwa baba re gan mo ye eji ti mo bi ju lo eh iwa to wa mo po ju emi lo si jomo mi lo eji kilo to fi ko mo re se wo gan leko nka ti e gba pe ko po die femi na se wo na leko emi o leko nka je pe ajo leko ni tas ni a le fi to mo wa gbo mi wa kolon sa ba wa ko n kolon ba ni ko